ورحمني يا يا رسول بلغنا وصل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين وقال عبادي ويا الله احلف عسلمته وكفي سوء ورزقك وكن ناصرا آتي سوء آمين أجمل تاثيرا آمين يا سيدنا بسم الله الرحمن الرحيم الحمد لله ومن الصالحين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وجميع عباد الله المحسنين ومحط المستمعين الكرام السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته تريدي قصصكم تسويق المسؤولكم سبيلة بيتي وليلي تابكي الله أطول بلعي في أشعرنا Bati ki olon ta ki ane pita Kwa pa Ano ane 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 pita ki Kupa ane da wa Tine da wa gyo sugo ane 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 Pugo wipi Ae kuda gyo Kapa bala kwa Kupa ane da wa Kwa ane sa ane sa ane Amina ya Allah Kupa ane da wa kulu Kupa ane da ni ta kanka Ayo, bawa
Idris kan obo sase obo ni o emi ki mo se mo bi ti Idris wo ti mo o ti ba do ni o lo ka ba pade o ti mo ti so ha ti pe ka ba pade ko ri mo ko ri mo o lo wa o o se ko mo ko ti do lo mo ni are pa do o ti a fa pa o de o mi be o ti ka ba pa de ni de ni ti se ni ka ka na pa o ti a ba wa ko ra o Baba bi ni se to bo ga won ba ni ki o ba wa fun re ni Aminu afa aminu lawo ko ti je bi pe omo iwe mi ni won o ma fa wa ni won la gbo won bi ni to Sheikh Al-Hajj Muhammad Obo o bo ni o ba wa fun re ni o bo ni da da o ba wa fun re ni e ba to tun ba wa se ko kan e to po la be ni ki wa so pe ni ni o wa fun mi ni sugbon ti mo ba de be Wọ́n ní wípé akéjọ ipá gbàgbọ́ ọlọ́gbọ̀n ìlú ọ̀pọ̀. Tí a bá ń lọ lọ àìjẹ́ àfá lórí ọ̀pá ìdíríyàn, òun lọ́wọ́ wọn bá ń sí. Tó máa bá ń lọ lọ nílé sọlá nù ojú ọ̀nà mímọ́ tó lè fọ́ láńbẹ̀. Òun ni ọlọ́run láti ṣe sábà bí ìpín òdìdá tó bàjẹ́. Kò sì gbàgbọ́ sí iwájú àjọ ṣe mọ̀ bàjẹ́ látàrí bòmí. Torí bí ẹ̀mí tí ẹ fi mú wá ẹ̀mí ọ̀rọ̀ nìkan tó tó máa ní ọlọ́run bá ń bẹ̀ ń bẹ̀ ní. Ìfẹ́ ìwé tó ń bọ mi ní fọmọ yẹn sí tẹ̀mí kábà náà tó máa fọwọ́ ẹ̀bẹ̀. Irú ẹ̀mí tó lọ́wọ́ bá fún yín o, bẹ́ẹ̀ lọ́wọ́ wá fún ọ̀fẹ́ ìdíríṣọ̀ náà. Ẹ̀mí ìdá nǹkan mọ̀ kì í mọ rírì. Torí pé àwọn Yorùbá, wọ́n máa ń sọ wípé kò sí bá ti ṣe ìbẹ̀rẹ̀ tí ò ní rò pé ènìyàn ló pè mí. Bẹ́ẹ̀ ni àwọn afá oníkéwu àtàwọn afá onísúnfí wọn kì í sábà wà lórí náà kan náà. Ẹ̀gbọ́n mi pẹ̀lú wọn kì í sábà yẹ wọn. Wọ́n máa sábà gbé ègè sí ara wọn lọ́pọ̀lọpọ̀. Nítorí wípé afá onísúnfí á fẹ́ sọ wípé kò gbé òun látàbọ̀ láyà. Nígbà tá afá oníkéwu ló sì máa sọ wípé òun lè ṣe súnfí láyìn nínú. Fún fífọ́ ọba lọ́ọ̀fẹ́ ṣètọ́ ọlọ́ọ̀fẹ́ dọ́lọ̀ mọ̀ tó ọfẹ́ wọlé sọ́lọ̀ mọ̀gbà fáàrí fún mi kọ́pùlà àǹtà àbùbọ̀ ní ọ̀rọ̀ rẹ̀. Wà tó ọba sọ tó wá ìjẹ́ ìgbé sún fún tó ọba pè é ní ìjọsìn fọ́lọ̀ tó ní tó yóò fi rí lé wọlé sọ́lọ̀ ọba ọlọ́wọ́ ọba wọn. O ò ní fi nǹkan kan wọlé sọ́dọ̀ ọlọ́wọ́ ọba ju ìbáàdà wọn. Tọ́lọ́ ní máa kọ̀lá kìtù Nàìjíríà wà ní ínsà ìlà ìyá òhùrù ní. Ọlọ́run ní mi ìdá ènìyàn àtàlẹ̀gbẹ̀ ló wà sí nǹkan láyé bí ó ṣe ń torí kánibà wọn ájọsìn fún mi pẹ̀lú oṣù tọ́lọ̀ tó rí ìdá wọn. Lábùú náà sì wá. Sọ wá rí ìjọsìn tọ́lọ̀ wá ní ká wá sí láyé yìí. Ọlọ́run wá ní kẹ́ ẹ tó lè ṣe é kó tó ní bàbá wọn gbà fún ọ̀kọ̀ọ̀kọ̀ bẹ́ẹ̀ ni. Ọ̀kọ̀ọ̀kọ̀ ni máa rí fún mi. Ẹ Ata bàbá mọ̀ ni. Fẹ́tí láti ṣe é ṣe wọ́n sá ọmọ pàtàkì mímọ̀ ọ̀pọ̀. Ẹ̀rú wà fún ọmọ ẹ̀rú wà fún sún fún ilé ẹ̀yíká tó wà fúnra yín. Bí ìtọ́ fún mi láti dájú wípé ẹ tún gbìyànjú láti wípé àwọn ọmọ yín ẹ̀ lọ́nà tẹ́ ju títẹ́ dùn nínú ọkọ. Bí ó ṣe sí púpọ̀ gbọdọ̀ lọ lọ́wọ́ nínú ọkọ. Ọ̀pẹ mi láàárọ̀. Ìwà ni jẹ́ súnfí tá a bá ti mú kúrò lábẹ́ Tọ́lọ́run tá a mú kúrò lábẹ́ Sàlẹ́kù Mọ̀hánmà mo rò pé àná ni mo. Mo rò pé mo mọ̀ bíbí àná ni Tọ́lọ́run Mọ̀hánmà. Ó ti ní tàràkìtù fi ń kún àmọ̀rẹ́ ènìyàn láì tẹ̀dí lú máa tánà sákì tó ń bìyàn mọ́. Mo fi nǹkan méjì ilẹ̀ fún yín tẹ́ pípẹ́ bá dìbò méjèèjì ẹ̀mí sí rẹ̀. Ọba ni kìtáàbù láàmì àti súnà ìlànà ìpàlẹ̀ mọ̀hánmà tó o bá ti dìbò méjèèjì ẹ̀yìn sílẹ̀. Nǹkan méjèèjì yìí ilẹ̀ yóò fi wọlé sọ́dọ̀ ọlọ́run ọba tó ní pé wòlíì kan kò ní jáwé ní ìtìtì kó ju àlẹ́ mọ̀hánmà rẹ̀. Bàbá ń yẹ pèpè èrò nàjà wàláhù wàlá ẹni bá sì ti tẹ̀lé lánà àlẹ́ mọ̀hánmà ò ní ọ̀rọ̀ náà lọ́lọ́dọ̀ ọlọ́run ọba ẹ̀gbọ́n dáadáa. Kí ló kọ́kọ́ ta fẹ́ yọlò? Òun wà ní wípé àfá ìdíríṣù máàwù ní máàrífà tó lọ́wọ́ ọba ní kẹ́ ẹ mú. Tọ́lọ́wọ́ ọba sì ṣe tẹ̀lé wíìrù ní kùnú òòlù. Lọ́bi wípé tàmọ̀lẹ́ bá dòwò pọ̀ láàfá oníkéwu sọ́jọ́ wípé ó ní hosan ní muhammad alayhi adabu. Tí a ní forí bá rí ẹ̀gbọ́ ẹ wá wò wípé ọ̀rẹ́ yìí ni.
mokiyi pupo baba walawo le mo oju yan pupo nbe lo amo baba anuru lail hakim mokiyi pupo apa wa le de mi mokiyi ya pelu ku ma wi wi so ni fama una adibo tahaddara min tamami wahid أبيبو تحذر من تمام واحد تحذر من تمام واحد أبيبو تحذر من واحد أيها تريك نصبو يؤلف بيننا أيها تريك نصبو يؤلف بيننا أدعون أقومنا ومقام الوالد أدعون أقومنا ومقام الوالد أدعون أقومنا ومقام الوالد أدعون أقومنا ومقام الوالد yẹ́sítẹ́lífún máa ò lè sọ ọ́ ní sẹ́rí ọ̀nà tó kálùkù ọgbà dẹni ọlọ́run ọba wà láàyò tuntun mọ́nà ìrìnàjò kan sọ pé ń nà sá àyàkó mọ́lá ṣàpá pàṣẹ tí ó jẹ́ púpọ̀ sẹ́ni tí mi ò bá sí ó kálùkù wa àlè kó gbogbo ẹ̀ta ṣùgbọ́n tó fi kọ́kọ́ ni pé ká má jẹ́ púpọ̀ ọdún máa lọ wọlé lẹ́yìn ìfẹ́ àbá lé gbogbo ẹ̀bá káàrí gbogbo ẹ̀kọ́ kú kò sì jẹ́ kí gbogbo ọ̀pọ̀ máa wà lọ́wọ́. iye fútẹ́lí fún mọ́ oníwì sọ́ọ̀lì fàmọ́ ọ̀nà. sẹ́ẹ̀rí tẹ bára nìkan tó bá ti di nǹkan kan dání tó kú olójú tí òkú wá rí ìrìn ẹlòmíì mọ́ tó gbàgbé gbọ́yí pé tọ́gbòrú ìnìkan lóore tí ò rí ìrìn ẹlòmíì mọ́ wípé orè mí ìdọ́lọ́dọ̀ ẹlòmíì wọ́n tàṣà dìdùn nínú wọn máa jẹ́ ọ̀rọ̀ ó ń líle kákáká àbálò àbábọ̀ ẹ̀kẹ́ ní ọgbẹ́ni ẹ̀fọ́ rí wọn. ẹ yọ fún tẹlí fún máa ń rí ọlì bá máa ń rí náà. torí ìtọ́ kálukú bá ní iná ní ọmọ náà ní. ẹ yọ fún tẹlí fún máa ń rí ìṣọ́ ọlì fàrà ọ̀dà. adigun o tààdára mi nígbà máa mi wá ìbí àdìbò tààdára mi nígbà máa mi wá ìbí. àdìbò tààdára nígbà máa mi wá ìbí. àdìbò tààdára nígbà máa mi wá ìbí. apá ní omi àjọṣe omi tó kálukú káàkiri jọ ṣàjọṣe kódà omi tí a fi wọlé sí ọdọ ọlọrun ọba àfáà ní tòmí yẹn bá yàtọ ẹgbẹ mi yẹn káàpì nílé wọsán ọdọ ọdọ àkọkọ omi yẹn báàrù tásà múfì báàrù kanni báàrù tásà múfì àbí báàrù súnmọ àbí báàrù kanni báàrù tásà múfì lọdọ àwọn oníṣẹ fún báà náà dúwẹ nbẹ báàrù kanni báàrù àtọ̀mọ́sókè ní súnmọ àbí ẹ̀kọ́ ṣé ẹ̀dàpọ̀ máa bá sọ wípé báàrù tásà múfì tó bá ti kàrájà ní báàrù súnmọ kò ti sọ̀rọ̀ báàrù. Báàrù mílíọ̀nù ìjájú tọ́jú sọ́ra mílí àrùkù jájá báàrù tàṣọ́wọ́ fi tá àbálẹ̀ rí ní síbà rẹ̀ fi ti síbi súnmọ̀ ó ti di omi bẹ́ẹ̀ ni àbúrò ẹ̀kọ́ nítorí wípé omi níbi ibùdó tómi yẹn ti ń sọ̀bọ̀ láti ìpìlẹ̀ inú ẹ̀sùjò tí méjèèjì ti gbọ́dọ̀ wá nínú ẹ̀sùjò ìsìláàmù ni àlè ìsìláàmù kúwà ní gàmọ́ọ̀mù àlẹ́dì yẹ̀sílù mínú máàrù súnmọ́bí wà máàrù tásọ̀gúnfì àlùmọ́tàsọ́gbì fúnnà àwàwúnà ahàlùsùnà àwọn oṣùnfì àkọ́kọ́ oníṣùnà ni wọ́n ṣẹ́gun abdulkadiri ẹ̀dẹ̀lẹ́ni gbogbo àwọn afáàṣùnà ni wọ́n jà fún ṣẹ́gun abdulkadiri bàbá wa ṣẹ́gun ibrahim niyas afáàṣùnà làwọn mọ̀ wọ́n sí oníkéwù lànà wọ́n onímọ̀ lànà wọ́n ẹ̀gbọ́n mi dáadáa àwọn oníkéwù orí wọn yọ kú láwùjọ ara wọn ó ń súná ó sì lè bẹ́ẹ̀ ló ń lè kúkè sí wọn nígbà tó bá ma ní ẹni tó bá ma irú kí ni ábígùn kùn áàlì ni àlẹ́ áàlìmù ni tá a bá sọ pé àrọ̀rọ̀ bá ní àwọn máa ń fi yín fẹ́ẹ̀yàn ṣùgbọ́n kálukú ti jẹ́ lọ́dọ̀ ọlọ́run ọba
الله أعلم بنا وأعرف بنا أكثر منا ومن جنينا أولا وضم وجل عرانو بقى لقوة تبعنا ببعنا يلي أولا وضعتم وجل عرانو إن يختلف ما أولي وصالي فما هنا لقد قدتنا يا سيدنا المكفر كما ما أعلمه يا kima gbeyan kebe ni egbe mi daada mi o ni si nbe leyin wipe ti mo gbe dani ọba mi loju eyi to so koko ni pe omi ti ọjọ to kaluku wa ta fi wọle sọdọ ọmọ to mi iya ba jẹ mi ọtọọtọ ti wọn lọ mu mi sunfi ti wọn lọ ayiwaso tẹli fun mẹ iwi sọọli famẹ ọmọ adigun taratara minika maani wa ibi adigun taratara minika maani wa ibi adigun taratara minika maani wa ibi adigun taratara minika maani wa ibi. Ṣé Musa olùtẹ̀mú kókó ló ń bá aṣọ kó sọ̀rọ̀ yìí ni olùtẹ̀mú tó ń tẹ ibi tẹ màmú ló ń bẹ̀ tá a sì ti màmú bẹ̀ lọ́dún tó ti tẹ́ ọmọ sún fún mi. Ọmọ mi nígbà fún mi oṣù lọ́pọ̀ tó ti sún fún mi. Ẹwà padà wá wò pé omi sún fún ìyẹn kò tó ni. Ẹwà wò pé akéyè fẹ́ kí wọ́n máa gbé ní ìgbòkú gbèsè ìkẹ́ tó wá padà mọ́ ti nímọ̀ fún àwọn míì tí wọn bá dàbí ẹni tí wọn bá tó takúka ìdí sún fún ti mọ wá nímọ tó tó máa ń gbé ìmọ ọba ló ń lé ní ọmọ tí èmi ò ní wá tí òun lè lè ẹ ẹ ẹ ká ìyẹn síbẹ. Ẹ̀gbọ́n lójú ọ̀nà mímọ́ àpá ni tí omi wá bá yàtọ̀ omi tá a mú tá a fi dọ́dọ̀ ọlọ́run àpá ni má ò ná omi ti tà wá adigun omi tó dùn ní tàá dára mi. Nígbà má mi ń wá ìdí láti náà lúdò kan náà lómi láti sọ kalẹ̀ áwọ yẹfun tẹ̀ríkì náà fún àlífún báyìí náà náà. Àwọn yẹfun tẹ̀ríkì lọ́sàbọ̀ yóò há àlífún báyìí náà náà. Àtàkùn ohun àkọ́mú náà rù nàkọ́ máliwá lébi. Àdàbọ̀ ní àkọ́mú náà rù nàkọ́ máliwá lébi. Àdàbọ̀ ohun àkọ́mú náà rù nàkọ́ máliwá lébi. Tẹ̀lifu tó bá wá yàtọ̀ àwòyẹ pẹ́ríkì tí ọba papọ̀ lọ́sàbọ̀ ẹbí wa ń pín tàmí tẹ́sìbá ń tẹ̀lá sófin wa wọ́n á nà mọ́ ń tẹ́sìbó ń tẹ̀lá súnmọ̀ wọ́n á bá mọ́ ń tẹ́sìbó ń tẹ̀lá kíni ìlà nìjára àwòmọ́ ìlà àbáyíká ní ayàtìlẹ̀ àtúrúkì àlẹ́tì yúmùkì ayẹ̀ ń tẹ́sìbá ìwéyìn ayọ̀ ahàdì ẹ̀gbọ́nmi ni alifu bẹ́ẹ̀ nà ní. Gbogbo tó ń lò pé ààrẹ nínú ìsìláàmù yìí. Èyí tó yọ kó ṣe wá lọ́kàn náà ni àtàbó. Àkọ́mọ́ náà rọ̀ nàkọ́mọ́ ìwà yìí. Àkọ́mọ́ náà rọ̀ nàkọ́mọ́ ìwà yìí. Nítorí tí bàjẹ́ ní ìwà wọn ò ní ẹ̀kọ́ wá láti lé. Àkọ́míyé nítorí tí ò ní ẹ̀kọ́. Tọ́mọ́ wa ń fi ọ̀rọ̀ mi àwọn ọ̀sán yóò máa wá lọ lè mọ súnmọ yóò pe súnmọ lómi kan àwọn ọkùnrin súnmọ lómi kan àwọn tẹtẹ nìkan ó ní òsì lẹkọọ ìwà àbájá ara ti ẹ tẹlẹtẹlẹ gan ń bẹ lára ẹ tí ọfẹ ní ìtẹrí bàbá nìkankan ọfẹ lọwọ ọfẹ nìkankan tó kọlà bá rúbà lẹyìn ọyàn àná ojú ọba tó wà bọ ọbọ wọn yóò tó àná yóò tó àná yóò tó wà bẹrù àyàbá yìí. Bá àbájọ rí lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ sójú ọ̀nà ìsìláàmù yìí náà wà ní tó yẹ kó ṣe alọ́kan ní ẹ̀kọ́ fún fún yẹn ni àfa mo mọ̀tẹ́ ìsúná yọ ni àwọn alimu yọ ni akọ́mọ̀nkẹ́ yọ ni. Adagun ẹ̀kọ́ gidi àkọ́mú náà rù nàkọ́mọ̀lìwàlìbì ẹ̀kọ́ tó jẹ́ wípé ńlá gbẹ́kalẹ̀ tó ṣe tó tá a gbẹ́kalẹ̀ tó wà nípò bàbá fún wa kẹ́ẹ̀pẹ́ ń lọ sí alọ́kà tó bí wa kí náà lẹ̀kọ́ náà adáwò lè sí láàánú ẹ̀kọ́ ni ìlú sí ó kálukú wa lọ́kà ńlá fi lójó tó kù fún wa. Àjọ̀dún ní àkọ́mú náà rù nàkọ́mọ̀lìwàlìbì.